osupa ope meji olohun ni sola eure wa le pada bi ko e pon supo oba bom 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 gobi ilu ati ninu o bom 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 tori a ma gba ti da bi aje bori ipara sala wa wa ta gbe nu lo emi lo la buro mi o bom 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 gobi ilu ati ninu o bom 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 gobi ati mi torin bom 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 ati ma bom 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 oge fọ oya to fira won de wale ayin bo te ba ti un gbohun mi o o da bi ta je bori mi se you my friend te ba ti gbo ta si mi you me ma je bori mi o jo ti Mr. Jones kori kori o se vibration yi ẹni lohun lo le ṣe de wale mo le ni mohun lo le kọ gbọgun to n lowo ẹni tó bá ti bí nínú ẹ mọ ló le kọ bọnsú eyín o fuji kọmanda tẹnutẹnumọ àní ẹyẹ ma tutu kutu ẹ torí ọlọ́run ọba ẹ ní ti ìgbà kan bọ̀ kan nínú irọ́ lẹ fi pa òkè dé ti bo òrùkọ kù tó lò ó. Ajébori tó bá yí ẹ lójú òru o. ìwájú ọ̀rùn wọ̀ yìí. mi ò lè ṣe kí má ṣeré o kí má ṣeré o kí má ṣàfihàn kí má ṣàfihàn mo má ṣeré o mo má ṣeré o. ikọ̀ o ti bọ́ ẹ lára. Ẹgbọ́n bọ̀ bá mi bá sọ mi.
mi alale o gbọ mo mo ba eyan ti go fada o obasko sanwo ala yuba o se le di mere omo to ba fi da omo ba wa ba ko fu wa wa ba bo fu wa ami ade wale ewure oni jowo ni lo fu o meri apo ame mu wa a eni lo mi da